Àṣàkẹ́ ọ̀la mo tún ti gbé gèlè dé tojúbọ lé níbi wọ́n gbé ń jíjọ pẹ́. Abọ́lódé fẹ̀ẹ́ lójú ọmọ àbíkẹ́dẹ́ àlóyìn lòun bí ọ̀jẹ̀. Ayọ̀lá lọ mi ti fẹnu kọrin mo ṣe ìbá tó bá jà ètò lòun lọ́dọ̀. Jésù mi mo mọ̀ tún ti dé Elédùmarè jẹ́ ọmọ ojú mi ṣe. Nìṣọ́ká jọ lọ. Nìṣọ́ká jọ lọ. Nìṣọ́ká jọ lọ. Nìṣọ́ká jọ lọ. Ọ̀yọ́ Iyeru. Nìṣọ́ká jọ lọ. Ọ̀yọ́ Iyeru. Nìṣọ́ká jọ lọ. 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 Ọ̀yọ́ Iyeru. Nìṣọ́ká jọ lọ.
tó bí ọlọ́mọ. Abọ́sẹ̀dé ọmọ eléníyàn ẹni ayé ń fẹ́ onírànìrà ọjọ́ ayé rẹ̀ onípolúkú musu. Felicia o dákun jẹun kì í ọsọ dẹ̀dẹ̀ ọkọ rẹ̀ tó fi hàn láyà. Bàmí Ọ̀túnba Tóyèbí o ọmọ oyè eléke gbajúmọ̀ ni èèyàn yìí ni. Nínú ògo Ọ̀yán ni bàbá wa ẹ̀ níyàwó ọ̀hún kú láéláé. Ẹ̀yà ẹ̀ta ẹ̀ nítawọ́ náà lágbára Ọlọ́run ọba. Òpó múlẹ́rọ mọ̀já lẹ́kàn. Abídẹ́sùlà àmọ̀ yan ọmọ rírí tí gbàṣọ ọwọ́ mi. Ọ̀gá wa tá èso mo lò ó tọ́ èso ṣètọ́ èso mú mi lóko jẹ. Ajẹ́fẹ̀yìn tí wọ́n jẹ gbọ́dọ̀ lẹ́yọ̀. Àjọ súnmùsì ni wọ́n jẹ ẹran nílé mọ́rílé wa. Òpó mọ̀já lẹ́kàn. Ọmọ ẹ̀kẹ́ ló kàn mọ̀já. Ẹ̀kẹ́ta dúdú wọn sọ lè dìde yàn. Ọmọ ọba lọ́yọ̀lá Tóyèbí ọmọ ọba láàfin ọmọ ọba nílá tó jọba lọ. Ọba tó ní ń gbọ́dọ̀ ń pèkúté mo ní ó bọ́ sí pápá kó fún mi lẹ́jà. Ó ní ń bọ́ ní ìsúrọ̀gọ̀dì kí n bò ń pèkúté. Àtóyèbí o Ọlọ́run wá ní jẹ́ ara yín lálá ẹ̀ nírò ń gbé sọnù bí ó ṣe bí ọmọ. Abọ́sẹ̀dé ọmọ nílùú òfin otu abánigbé ní ṣe bẹ́ẹ̀. Happy birthday to you ọdún ayọ̀ fún ọ. Ǹlẹ́ orí rẹ̀ ò ní dàrú aráyé ò ní fẹ́ gbà fún ọ lóúnjẹ jẹ. Wọn ò nítorí rẹ̀ dúró ìṣẹ́jú kan. Yèmí ọmọ ọlọ́dún òní ilé onílé ọ̀nà onínà ọ láíláí. Ẹ̀gbà onígbàrẹ̀ ọwọ́ rẹ̀ dànù. Gbangba ata onílù ó ní pàṣán wálé ọdún ayọ̀ lọ́sìn mọ́ṣe. Ijó àjùmọ̀jò onídìíjọ́ òwò nìkan lójú àgbo. Yèmí àgbàlagbà òye ọ̀ọ́nìbùrìnkùrìn lágbára Elédùmarè àtúbọ̀tán rẹ̀ wá ní dojúrú. Pẹ́pẹ́pẹ́ lòwú ṣàró àtẹ̀pẹ́lẹsẹ̀ ń tẹ̀nà. Bó ti wá wù kó ń pẹ́ nílé ayé tó Ọlọ́run níjọ́ gbọ́mọgbìn láéláé. Ọmọ ọwọ́ kì í kú lọ́jọ́ ọwọ́ oníròǹgbé sọnù bí ó ṣe bí ọmọ.